مؤسسة المعية خير نادي إلى التقوى بلابلها تنادي سعود لحور أن يحيا سعيدا سعادتها المنافع للبلاد وما قانونها إلا كتابا يبين به الكلام من التضاد كتاب لا يمس بكاف ظلم منير السير أدوية لفؤاد حكى عن بيرها صنع لمعالي وما تلقاه من نغم المداد بناها الله ما يروي زماء بأجمع فضة وكرام مفادي تعيش معية الله ازديادا وتبقى بالخلود على سداد وتبقى بالخلود على سداد مؤسسة إلى التقوى بلابلها تنادي إلى التقوى بلابلها تنادي بسم الله الرحمن الرحيم لحور أن يحيا سعيدا الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا ومولانا محمد سيدنا محمد بن عبد الله الذي أرسله الله رحمة للعالمين وشفاعة للمؤمنين اللهم صل وسلم وبارك وتحنن وتمجد على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. adúpẹ́ fún Ọlọ́run atọrọ àìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹni Ọlọ́run fi ṣèkẹ́ tó fi ṣègẹ̀ fún gbogbo àgbáńlá ayé ẹ̀rí ẹnìkan kọrin jẹ́ oní nílàwùlá ma khuliqat shamsun wala qamarun bí ò bá ń ṣọlá ànábì ni àbá ti rí tí ń jó òrùn àbá ti rí tí ń jó ṣùpá wala nujumu kódà bí ìràwọ̀ ṣe pọ̀ tóun tí ò bá ń ṣọlá ànábì ni bọ́lá nàbí pọ̀ gbogbo bí tí wọ́n náà bá ti wá ń gbọ́ wa máa ṣe sallallahu alayhi wa sallam. màláíkà Jibril lọ bá nàbí ń jọ kan ó sọ fún pé wà nàbí ṣé kò ní dùn mọ́ wà nàbí ni kó ṣe fẹ́ nìkan ó ṣàṣàlátù fún nàbí kóun wá fi mẹ́wàá kóun fi rọ́pò wasalatul malaikatu la turad àdúrà tí màláíkà wá ṣe kò sẹ́ni tí kò sí gàgá kan tí ó dá padà màláíkà Jibril wọ́n sọ pé ṣé kò ní dùn mọ́ wà nábì kó ṣe pé a sọ pé ẹnìkan á ṣe sallallahu alayhi wa sallam fún wà nábì èmi màláíkà Jibril ló wà dá mẹ́wàá padà fún tó sì jẹ́ pé tí màláíkà bá ṣàdúrà fẹ́yàn tó bá ṣàṣàlátù fẹ́yàn Ọlọ́run gan-an ojú ó ti Ọlọ́run láti dá a padà àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́wọ́ ànábì wa Muhammad àwọn aráalé ànábì àwọn sàhábà ànábì àti gbogbo àwọn tá a jàlùbáríkà wọn nù àwọn àfáà tó ti lọ Ọlọ́run máṣà kẹ́ wọn bàbá wa Sheikh Kamaluddin Al-Adaby
ọlọ́run ìkẹ́ ọlọ́run ọlá ọlọ́run má ṣàbà ṣe fún wọn. Wọ́n ti wà nínú ìkẹ́ ọlọ́run tipẹ́tipẹ́ èèyàn ò gbọ́dọ̀ tún máa sọ pé wọn ọlọ́run má ṣàkẹ́ wọn, wọ́n ti wà ń bẹ̀ tipẹ́ ni. Ọlọ́run wàhálà déyìnà mazid wà lọ́lọ́run sọ, kò sí bọ́lọ́run ṣe lè kéèyàn tó, èèyàn ni yóò ṣàánú èèyàn ni yóò tún máa tán lápò rẹ̀. Àmọ́ bó bá ṣe pọ̀ tó lọ́dọ̀ ọlọ́run náà, ọlọ́run tún máa jẹ́ kó o mọ̀ pé ó má sì tún kù, àlékún ìkẹ́ rẹ tó kù bó ṣe pọ̀ tó ń ṣe fún baba Sheikh Kamaluddin, ọlọ́run má ṣàlékún ẹ̀. Baba Sheikh Adam Abdullahi Elori ìjẹta àbí àná ló pé I think 20 something years, bóyá 28 years ni àbí almost 30 years ṣá tí baba ti lọ. Ọlọ́run dákun ìkẹ́ ọlọ́run ọlọ́run bá a ṣe fún baba Sheikh Adam. Baba Ọláwùmí yẹn náà, baba Ọláwùmí náà ti tó ọdún bíi 12 àbí 11. Ọlọ́run ìkẹ́ ọlọ́run má ṣàbá wa fi kẹ́ wọn, àlékún ìkẹ́ ọlọ́run má ṣàbá wa fi kẹ́ wọn. Àwọn ẹni ọlọ́run tí wọ́n ṣiṣẹ́ lọ nìyẹn. Àfáà kan sọ̀rọ̀ níjẹta, ó ní ta bá ń sọ pé àwọn sálàf, a bá ń sọ pé àwọn sálàf àwọn àfáà wa yìí náà sálàfù sọ́ọ́lì ni wọ́n, torí ọlá tí wọ́n làwa fi mọ ọlọ́run. Tí ò bá ń ṣe tiwọn, tí ò bá ń ṣe pé wọ́n fọ́n mímọ̀ ká sójú ọ̀nà ọlọ́run ni sílùú wa ní Nàìjíríà ni bá tí mọ̀ nǹkan kan. Àmọ́ àwọn bàbá yìí wọ́n fi ṣánú, wọ́n fọ́n mímọ̀ ká. Ọlọ́run má ṣàlékún ìkẹ́ fún wọn, má ṣàlékún ìgẹ̀ fún wọn. Bàbá aṣẹ́wó Èkó tàná Sheikh Muhammad al-Mudaththir Hamza Eshilokun, bàbá yìí náà fọ́n tàṣọ wúfù kálí kó pọ̀. Ìjọ kan ń bá a ó wá sọ ìtàn wọn tààrà, téèyàn ó mọ̀ pé nínú àwọn tọ́lọ́run tún fi ran ìsìláàmù lọ́wọ́ nílùú Èkó, kódà ní Nàìjíríà àmọ́tàn. Àmọ́ àwọn ẹni ọlọ́run máa ń paramọ́ púpọ̀, wọ́n máa ń paramọ́ púpọ̀. Ọlọ́run ṣéwò Èkó tàná, ṣéwò Èkó ti jẹ́ ẹ̀ta Sheikh Muhammad Hamza, ọlọ́run má ṣàbá wa kẹ́ wọn. Sheikh Ibrahim dídì visit wọn ní bàbá ẹ ti fún àṣírí tasawufu síta jù, ẹ ti tú àṣírí tasawufu. Ó ní táwọn bá tú òun làwọn èèyàn ò fi ṣàǹfààní ẹ̀, táwọn bá lọ tán àwọn èèyàn ò ní jàǹfààní ẹ̀. Bàbá ti wá lọ tán sìn, tó bá lọ tí wọ́n tún gbà ẹ̀, báwo làwọn èèyàn ò ṣe jàǹfààní ẹ̀. Bàbá ọlọ́run dákun má ṣàlékún ìkẹ́ fún wọn, má ṣàlékún ìgẹ̀ fún wọn. wala ilaha àwọn táwa kù tá à ń jàǹfààní wọn. Bàbá wa gbogbo àwọn kùlàfà àwọn tá a dárúkọ yẹn lọ́wọ́ má ṣàbọ̀ pẹ̀lú wọn, má ṣàkún wọn, tó fi dórí àfáà mi, ọ̀gá mi, olówó orí mi, bàbá mi Fadilatu Sheikh Alhaji Abdulghani Suleiman Tanimala Al-Umupowi Al-Murshid, ọlọ́run má ṣàbà kún wọn lọ́wọ́, má ṣàbà wà pẹ̀lú wọn. Gbogbo àwọn tá a wá jàǹfààní lára wọn, gbogbo àwọn àfáà wa tá a kọ́ mímọ̀ látara wọn, tá a gbọ́ wàásí wọn, tá a kàtírà wọn, tá a sì tún jàǹfààní wọn dòní. Ọlọ́run má ṣàbà kún wọn lọ́wọ́, má ṣàbà wà pẹ̀lú ẹ̀san wọn. Ọlọ́run tó máa ń san àwọn tí wọ́n ń ṣàǹfààní fẹ́yàn, ọlọ́run má ṣàṣe fún wọn. La ilaha illallah Muhammadu Rasulullah. Iladeke wa bala biruha tunadi, iladeke wa bala biruha tunadi. Tó a kí gbogbo àwa tí à ń wò wá tá à ti ń wọlé, Miss Lawal akiyin, Al-Ustaz Abdulhamid Abdullatif Abiola. Mo ti sọ pé tẹ́ ẹ̀ bá tiẹ̀ wò sí lórí, tẹ́ ẹ̀ bá fi lè wá sí orí program wa lónìí àjà, torí ọ̀gá la gbé wa. Tẹ́ ẹ̀ bá wá, tẹ́ ẹ̀ bá tá a bá rí yín lórí Facebook wa lónìí nǹkan mi ti dé nìyẹn. A kí ọ̀gá wa Sheikh Mukhtar Òkègbénró Nakibul Ashraf, ẹ káàbọ̀ sí orí program wa. Alhaji wa Aminullahi Shukura, akí ẹ̀yin náà ẹ káàbọ̀ sí orí Al-Wazir Abu Mas'ud, ọlọ́run má ṣà kún yín lọ́wọ́, má ṣà wà pẹ̀lú ẹ káàbọ̀. Àfáwà Ibrahim Ọláwálé, Sheikh wa Sa'id Abu Zaki Wataki Al-Allama, bàbá ẹ káàbọ̀ sí tasharafna bi ru'yatikum. Inú wa dùn pa àti ẹ̀rí wọ̀nyí ní orí péjì wa lónìí. Ọlọ́run má ṣà wà pẹ̀lú yín. Wala la ilaha illallah Muhammadu Rasulullah. Muhassasatul Ma'iyyatu khayru nadi, ila takiwa balabiluha tunadi. Lábẹ́ bẹ́ẹ̀ a rí pé a ṣí àwọn nǹkan kan sí gbogbo àwọn friends wa lórí Facebook, pé page kan wà tá a ṣẹ̀ṣẹ̀ open tí a pè ní Mai'yyatullahi Islamic Foundation ní orí Facebook. Gbogbo ẹ̀yin tí a send ẹ̀ sí, ẹ dákun ẹ bá wa like ẹ̀,
pẹ̀lú ògo Ọlọ́run láti next week lọ orí ẹ̀ la ó ti máa ṣe program wa orí ẹ̀ la ó ti máa ṣe program wa àpè ní Mai'yyatullahi Islamic Foundation alájì wa Fọlárànmí Adésínà ọ̀rẹ́ mi pàtàkì láti Nàìjíríà bẹ́ẹ̀ bá ṣe ń wò wá ẹ bá wa share rẹ̀ torí tọ́pìkì wa tó ní tọ́pìkì tí ó wà very interesting ni bàbá wa tó tún wá fẹ́ sọ náà bàbá tó ṣe tọ́ ní qadamun thabit fil ilm qadamun thabitun fil ulum tá bá ń sọ̀rọ̀ òyìnbó ọ̀gá ni wọ́n ń bẹ̀ tá bá tún wá ń sọ lágbáwá náà níbi ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀gá ni wọ́n ń bẹ̀ Ọlọ́run má ṣàjẹ́ kárí wọn pẹ́ bàbá wa Sheikh Yusuf Abdul-Jami Al-Adaby Ọlọ́run má ṣàjẹ́ kárí yín àti ń jàǹfààní tipẹ́ Mai'yyatullahi Islamic Foundation náà ẹ jẹ́ káwa náà ṣojú kòkò ká jẹ àlùbáríkà yín lábẹ́ bẹ́ẹ̀ bó ṣe ti ń lọ lórí screen wa ẹ máa follow ihun tó ń lọ lójú screen wa yẹn ìyẹn ni pé details wa wà ń bẹ̀ à ń ṣe Ramadan charity tó ṣe pé Mai'yyatullahi Islamic Foundation nínú iṣẹ́ tí abẹ Ọlọ́run kọ́lọ́run kún wa lọ́wọ́ lórí ẹ̀ náà ni òun náà ni pé nínú àwẹ̀ yà fẹ́ ṣe 5 days Ramadan charity àti polongo ẹ̀ ní àtijọ́ yìí àmọ́ àwa fún ara wa wọ́n ní ẹlẹ́wù ni ó kọ́kọ́ gbé ẹrù kí èèyàn ó tó gbé káwọn èèyàn tó bá gbé àwa náà ti ń gbé nǹkan wa ṣùgbọ́n wọ́n ní àjèjì ọwọ́ kan kò dágbẹ́rù sórí àfi káwọn èèyàn bá kún lọ́wọ́ ẹ dákun ẹ kún wa lọ́wọ́ lórí ẹ̀ account details wà ń bẹ̀ ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀ láti kún wa lọ́wọ́ alẹ́lẹ́ẹ̀kejì à ń fi àsìkò yìí náà fi ń pe gbogbo ẹ̀yin èèyàn inú Ramadan la wà àwọn èèyàn tiẹ̀ máa ń wọ jàlábíà dáadáa ẹ bá wa kàn sí olórí kò ń ṣe olórí Mai'yyatullahi báyìí à ń polówó ni olórí collections ẹ bá wa kàn sí wọn wọ́n ń ta jàlábíà ọkùnrin tóbìnrin jàlábíà Dubai ni Turkish ni àti ti Egypt ń bí wọ́n dẹ̀ máa deliver rẹ̀ níbikíbi tẹ́ bá fẹ́ ní Nàìjíríà ni bó ṣe worldwide ni ẹ kàn sí wọn details wọn ni ó wà ní orí screen tí à ń wò yẹn lábẹ́ bẹ́ẹ̀ upcom à ń fi àsìkò yìí náà tún pe ẹ̀yin èèyàn ẹ bá wa patronize wọn wọ́n ń ṣe printing wọ́n ń ṣe graphic design wọ́n tún ń ṣe photo and video coverage èyí tó wá jẹ́ babambari ẹ̀ ni pé kò ní ìdíkẹ́ tiẹ̀ máa lọlé ilé lọ́tí máa ń ṣe tẹ́lẹ̀ àti ní ọ́fíìsì báyìí sìn àti ní official company wa ní opposite shop Brother Ben ní Taba níbi bí Maktab Sunni ọmọ Albarka production ẹ bá wa ẹ patronize wọn lábẹ́ bẹ́ẹ̀ náà wọ́n tún ń ṣe amaze surprise àti ń polówó wọn látijọ́ yìí náà ọmọ Albarka ẹ mọ́wọ́ polówó wa bẹ́ẹ̀ ṣe ti ń gbọ́ yẹn amaze surprise ó fẹ́ surprise ìyàwó ẹ ni gbogbo any kind of surprise tó bá fẹ́ ṣe wọ́n ń ṣe kẹ́bà lè mọ̀ pé wọ́n real ẹ lọ wo Facebook page wọn ẹ máa rí àwọn surprise tó ti ṣe fáwọn èèyàn gidi tó ti ṣe ẹ follow wọn kẹ́dẹ̀ patronize wọn Ọlọ́run má ṣàkún wa lọ́wọ́ lábẹ́ bẹ́ẹ̀ Rosa Media Records akínyìn púpọ̀ àwọn ni wọ́n ń gbà wá púpọ̀ ní gbogbo ìgbà àwọn ń gbà wá púpọ̀ ní gbogbo ìgbà Ọlọ́run má ṣàkún yín lọ́wọ́ àwọn bàbá ń bọ̀ wá ṣàdúrà fún yín ó fẹ́ kọ orin ni orin tá à ń gbọ́ yẹn náà ti ń ṣe ànáṣìdù anthem Mai'yyatullahi Islamic Foundation first time tá a kọ́kọ́ lónìí àwọn náà ni wọ́n ṣe àwọn ni wọ́n pò pọ̀ tó bá fẹ́ kọrin kódà tó bá fẹ́ ra orin mo ní tó bá fẹ́ ra orin máa bọ̀ kódà orin lárúbáwá gan tó bá fẹ́ ra wọ́n ń ṣe ó dẹ̀ fẹ́ cover program ẹni ní orí Facebook ni o fẹ́ ṣe jingles ni o fẹ́ ṣe polówó ni máa bọ̀ wá sí Rosa Media Records ní Taba ní alimaya akíyàfà wa alájà wa Kìfáyà ọlọ́dán ẹ káàbọ̀ sí orí program a sì ń fi ẹ náà kí bàbá wa ọlọ́dán pé happy birthday òní ni birthday wọn a fẹ́ lọ ṣínú lọ́dọ̀ wọn lónìí mo sẹ́ni kankan sí yín sà Ọlọ́run má ṣá wà pẹ̀lú yín inshallah àwọn bàbá ó sálámọ̀ sílé nísìn kó tó di pé a ní kí wọ́n wọlé ẹ bá sálámọ̀ sílé káwọn èèyàn lè mọ̀ pé tọ̀ bàbá la gbé wá lónìí sà. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Mai'yyatullahi ziyada.
وتبقى بالخلود على السداد وتبقى بالخلود على السداد الله. wa ẹ máa share ẹ máa bá wa share program yìí láti fi jẹ́ kí àwọn èèyàn jàǹfààní púpọ̀ látara rẹ̀. Tọ́pìkì wa lónìí yóò máa jẹ́ àwọn ọ̀dọ́ mùsùlùmí àti ipa tí Islam fẹ́ jẹ́ kí wọ́n kó láwùjọ. Ọ̀dọ́ mùsùlùmí àti ipa bá tí a fẹ́ sọ wọ́n ti sọ program ó ti sọ̀rọ̀ yìí dáadáa. Àwa náà wá fẹ́ kí wọ́n tún wá bá wa sọ lórí péjì wa. Lábẹ́ bẹ́ẹ̀ náà nílùú Cairo níbí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bímọ a sì rí skul púpọ̀ àmọ́ London Mai'yyatullahi Islamic Foundation ni à ń ṣe Arabic and Islamic kápẹ́ nílé kéwú à ń ṣe lé kéwú ẹ wá kọ́ ọmọ yín ní Kùránì ẹ wá kọ́ ọmọ yín Lárúbáwá kò dá kọ́ ọmọ mùsùlùmí wa ọmọ mi yóò ó ti wọ bíi 13 years kò ní lè ka iná àtẹná lásán àmọ́ a ní kẹ́ wá jàǹfààní ọjọ́ mẹ́rin náà ní àárín ọ̀sẹ̀ pẹ̀lú owó tí kò pọ̀ púpọ̀ látẹ̀sẹ̀ wo aya tí sámánà ń kọ̀lé la kò ṣeé ṣe lọ́fẹ̀ẹ́ ní Cairo ń bíbí ẹ má bínú pé ẹ má tàṣírà mi àmọ́ owó tá a fẹ́ san owó tá a ní kẹ́ wá san fún kọ́ọ̀sì yìí ọ̀rẹ́ sì rí lára àwọn ọmọ yìí inshallah. lábẹ́ bẹ́ẹ̀ náà àwọn programs wa every Thursday òun là ń gbé àwọn àfáà wa òní yìí la gbé àwọn bàbá wa Sheikh Yusuf Ajadi wa tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ká máa retí àfáà wa Sheikh Habibullah Alábòtó lálàfo àwọn ọjọ́ náà a máa ń ṣe àwọn program ní Friday I think Friday Sunday and Tuesday tí a ó máa retí àwọn àfáà ń bẹ lọ́jọ́ Sunday yìí lágbára lọ́jọ́ ọ̀la tí ń ṣe Friday ká máa retí àwọn stars wa Abdul Muiz Suleiman Tanimala kí wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa àwọn al-muslimun wa ghayril muslimin àwọn mùsùlùmí àtàwọn tí wọ́n kì í ṣe ọ̀rọ̀ nípa àwọn mùsùlùmí àtàwọn tí wọ́n ṣe alákọ̀ tí Islam fi wò lábẹ́ bẹ́ẹ̀ náà á bọ́ sí orí main program tí ń ṣe wáàsí tí àwọn bàbá wa fẹ́ bá wa ṣe láti fún wọn ní time. Bàbá topic tá a ní kí ẹ bá wa sọ náà ni Muslim youth and their roles in society. Ipa tí Islam fẹ́ kí mùsùlùmí kó ní àwùjọ. Àwọn wo ní ọ̀dọ́ àti wípé kí la tiẹ̀ lè pè pé éèjì wo la lè sọ pé ọ̀dọ́ tó ẹlòmíì gan ti wọ bíi 40 àbí 40 something àmà ni I'm still a youth. bàbá yẹn náà falyatafaddal hayyakum. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نعبده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فهو المهتدي ومن يضلل فلا هادي الله وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على سيدي ومولاي محمد صلى الله عليه وسلم عين رحمة العالمين ونور الإدايات المسترشدين وعلى آله وأصحابه حق قدر ومقدار العظيم صلى الله عليه وسلم. ní àkọ́kọ́ akí Ọlọ́run ọba àlékèọlá ọba tí ó ní ẹ̀mí tí ó dẹ̀ ní ikú láàrin méjèèjì lọ́lọ́run ọba yìí ti ń dára ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí a dúpẹ́ fún tó kàwákún àwọn ẹrú ẹ̀ tí ó wà ní ayé lásìkò yìí pẹ̀lú èyí tí ó ń lọ báyìí ti pandemic tó ń jà ràyìnràyìn tọ́lọ́wọ́n bá ní pẹ̀lú bó ṣe wá lọ àtolówó àti tálíkà kò fẹ́ sí yàtọ̀ láàrin wa àmọ́ Ọlọ́run bá nínú àánú ẹ̀ ó kà wá kún àwọn tí wọ́n sì máa bẹ lórí ẹ̀pẹ̀ ilé ayé àdúpẹ́ fún Ọlọ́run bá náà àtàrà ọpẹ́ Ọlọ́run bá a ṣe kẹ́ṣẹ̀gẹ́ fún anabi àwa ìkẹ́ wá gẹ́ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam olóòlà ẹni tó jẹ́ ìpè ní tí ì bá ń ṣòwò ní ọ̀pọ̀lọpọ̀ wò ní mọ níbo ni ọ̀nà ọmọ wà níbo ni ọ̀nà ọ̀la wà tọ́lọ́run bá yìí tó fi tọ́lá ànábì tó pẹ̀lú àánú Ọlọ́run bá tó fi gáìdì wa àdúpẹ́ fún Ọlọ́run bá lórí ìdáyà ànábì. ẹ̀kejì ní ẹ̀kẹta àwọn àfáà wa tí wọ́n ti wà níwájú Ọlọ́run bá bàbá tó bá Maulana Sheikh Kamaluddin Al-Adaby rahimahullahu ta'ala wa Sheikh Adam Ali Ilori rahimahullahu ta'ala àti àfáà mi náà
Sheikh ibn Abayomi àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá káfàtàn tó wà wájú Ọlọ́run bisimilahi kulọlọ. Gẹ́gẹ́ bí kìnìún bí Royd ṣe sọ àti àwọn ẹni Ọlọ́run tó wà ńlẹ̀ ó bẹ̀rẹ̀ láti rí bàbá wa Tánimọ̀lá Tẹ̀ní àti àwọn àgbàlagbà ẹni Ọlọ́run tó ti wà àti khalifa àwọn baba khalifa Al-Adaby yìí gbogbo wọn pátápátá níwájú Ọlọ́run bá kọ́lọ́run kó bá a ṣàlékún kẹ́ fún wọn àlékún ìdáyà àlékún ọ̀nà kọ́lọ́run kó bá a ṣe fún wọn bisimilahi suratul Fatiha bisimilahi rahman rahim. mo wá fi àsìkò yìí a fi dúpẹ́ fún Ọlọ́run bá fún àfáà wa àwọn tí wọ́n ní tó ń jẹ́ agbátẹrù program yìí Mai'yyatullahi Ọlọ́run bá tí ó ti ń bẹ pẹ̀lú yín kò ní fi yín sílẹ̀ ńgbà kan. Mai'yyatullahi tẹ́ ti ń lò tọ́lọ́run ti fi ní kẹ́ máa lò láti Nàìjíríà tẹ́ fi délẹ̀ yìí tọ́lọ́run fi ní kó máa bẹ kó fi máa rí bá Ọlọ́run ò ní padà lẹ́yìn yín Ọlọ́run ò máa bẹ fún yín tẹ́ fi padà sí Nàìjíríà tẹ́ tún máa fi lẹ̀ àṣàṣà tó tún tóbi jọlẹ̀ náà wala hawla wala quwwata illa billahil azim. Ká má fi lè fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé ìjọ kí a bọ́ sínú program topic of discussion gẹ́gẹ́ bí program topic yìí I think àti sọ bí ó ti tó bí mélòó kan tí mo ti sọ tí n bá gbàgbé ó máa ti tó bí mẹ́rin or thereabout so ó máa ń topic yẹn náà just same thing same concept but different àmọ́ pé ní sometimes ó lè come ní as the role of Muslim youth in nation building. Sometimes role of Muslims in nation building. Sometimes Muslim youth and their roles in the society. So gbogbo ẹ̀ náà nǹkan kan náà gẹ́gẹ́ bí àwọn ustaz wa ti sọ pé àwọn wo ni tàbá wo bí Ọlọ́run bá àlékẹ́lá ṣe dá ilé ayé àti àwa àtàkùrà ní al-umma Muhammad sallallahu alayhi wa sallam kí ni ojúṣe wa bí ilé ayé ṣe ń lọ yìí gbogbo àná láàrin balisana ala nafsihi basira àwa náà rí n tó ń ṣẹlẹ̀ àmọ́ àkọ́kọ́ ká máa mú lẹ́yẹ kankan ǹjẹ́ mùsùlùmí ní ojúṣe lórí bí ilé ayé ṣe ń lọ bẹ́ẹ̀ni àwa náà ti jókòó gẹ́gẹ́ bí umma we are a nation on its own we have different religions but gbogbo wa the truth of the matter is that àwa lójú kan nínú kíni nínú ilé ayé kan náà gbogbo wa la lójúṣe sínú ilé ayé bí mùsùlùmí bá pẹ̀rẹ̀ ní mùsùlùmí kí lójúṣe títẹ̀ táwọn ọlọ́dà religion táwọn náà bá pẹ̀rẹ̀ àwọn ní kí ni ojúṣe títẹ̀ wọn náà sínú ilé ayé torí gbogbo wa la jọ wà nínú ẹ̀ so òun ló máa mú mi lọ sínú aya al-Qur'an tá a máa fi ṣe mọ́bdá òtọ́lọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rrajim bismillahir rahmanir rahim wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلم. tí a bá wo àwọn ayatul Qur'aniyya tí a bá gbọ́yé dáadáa kì í ṣe pé bó ṣe kíyàn ka Qur'an kó pọ̀ sí àmọ́ each and every ayah of the Qur'an has a message tó lè jẹ́ pé ó gbọ́dọ̀ deliver. ó wá wà lórí àwọn àáfàá tí wọ́n jókòó tì láti mọ̀ pé ní àyà yìí kí ló túmọ̀ sí lọ́dọ̀ àwọn afọ àwọn usuli lọ́dọ̀ àwọn afọ oní usulu fiqh àwọn pè nǹkan ní illatul hukmu yìí òun ní ìtorí kíni a máa wá àyà yẹn láti lè fi mọ̀ pàápàá àyà yìí kíyàn bá lè mọ̀ àǹfààní tó wà ń bẹ̀. This ayah we have been using it several times. Táwọn àfáà náà dẹ̀ ti lò àwọn àfáà ọlọ́jọ̀gbọ́n ti sọ̀rọ̀ ń pẹ́ ní the ayah simplifies the essence of creation. Ìdí tọ́lọ́ wọn bá ṣe dá ọba àlekẹ́lá ṣe tó ṣe dá ògbó wa ayah yìí ló ń sọ̀rọ̀ ń pẹ́. Wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Ọlọ́run nígbà tí Ọlọ́run bá tó ń bá àwọn màlẹ́kà sọ̀rọ̀ pé ní fẹ́ dá sórí orílẹ̀ ayé àwọn kan ìjọ kan tó máa jẹ́ ike àwọn ló máa wà ní ìcháàjì tó máa ṣe alámòjútó ilé ayé àwọn màlẹ́kà wọn sọ fún ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dima ǹjẹ́ o máa tún dá síbẹ̀ bó ṣe ti dáńgbà kan rí àwọn kan làwọn afa sọ fún wa pé àwọn kan tí wàá tó ti kọ́kọ́ lo orílẹ̀ ayé káwa tó lò a máa lọ sórí agbọ́nrin Quran ká má fi lè máa lọ sọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n mi wọ́n á ní
àwọn kan nínú àwọn tó ti lo ilé ayé tẹ́lẹ̀ òun làwọn àlùjọ̀nú ohun tí wọ́n wá gbélé ayé ṣe tán ṣe òun ni wọ́n ní ataj'alu fiha ma yufsidu fiha wa yasfiku dima wọ́n ṣe fasad wọ́n dẹ̀ ṣe fasku dima fasad oríṣiríṣi àníwá tó ní tó lẹ́gbẹ́ ni wọ́n ṣe nílé ayé táwọn mọ̀lẹ́kà náà wò pé wọ́n sọ pé irú àwọn tó tún máa dá yìí wa nahnu nusabbihu bihamdika àwa ètò tí wọ́n lọ́wọ́ bá dá yìí nusabbihu bihamdika wa nuqaddisu lak we exalt your mightiness and we worship you àwa là ń gbé orúkọ ẹ là ń ṣàfọ̀mọ́ fún ẹ yìí ó bá ti ara fi wálẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run bá ní inni a'lamu ma la ta'lamun ohun tẹ́yìn ò mọ̀ èmi mọ̀ torí pé òun lọ́ba tí ó ti mudabbiru khalaiq ajma'in so òun ló pè gbogbo wa reason tó fi jẹ́ pé ní ilé ayé á jẹ́ pé tí kò bá ti sí rules and regulation orderliness ní ilé ayé n tó máa ṣẹlẹ̀ ní alfasad wa fasqul dima so àwọn tí tó bá ti sí gẹ́gẹ́ bí àwọn màlẹ́kà ṣe sọ ní ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dima safku dima ló máa ṣẹlẹ̀ àti fasad intisharul fasad a jẹ́ pé gbà tó bá ti sí rule of law mọ́ tó sí àwọn kan tó tójúṣe wọn it's a simple thing simple analysis tó jẹ́ pé àwọn náà ti mọ̀ gẹ́gẹ́ bí pé tá bá ti wo àwọn ìtàn táwọn èèyàn ti sọ pé ní ìgbà kan rí ẹ máa wo ilẹ̀ Yorùbá pàápàá jùlọ láwọn àgbọ̀n rí àwọn àgbọ̀ pé ogun abẹ́lé kí ló fọgun abẹ́lé àwọn tí wọ́n ní agbára wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ jẹgàba lórí àwọn tí wọ́n ní kí wàá ní rules wa kí wàá ní ojúṣe mùsùlùmí lágbọ́nrin yìí ilé ayé ti rí bó ti ṣe rí Ọlọ́run bá ló sọ àyà yẹn kalẹ̀ àwọn afáwa ní pé àyà yẹn á mọ̀ lórí gbogbo ẹ̀dẹ́ ènìyàn wọ́n á mú àyà kan wá tó jẹ́ pé kọ́ọ̀sùn òun níbi tọ́rọ̀ bá lè kẹ́ láti sọ pé ní kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar wa tu'minuna billahi npe àyà yìí ó wá ṣàdáyàn rí àwọn ìran kan nínú àwọn ẹ̀dẹ́ ènìyàn nígbà tí ilé ayé tó ti dàrú àwọn eléyìí ló ń gbọ́dọ̀ dúró láti rí pé ní wọ́n fi ẹsẹ̀ àyàní orderliness wọ́n jẹ́ kó wà establish ní ilé ayé ẹ jẹ́ ká mú méjèèjì sọ́tọ̀ọ̀tọ̀ the essence of creation and certain sect of people who are shouldered with responsibility of maintaining rules and order ní ilé ayé so a ti mọ̀ pé ní Ọlọ́run dá gbogbo wa ó dẹ̀ ní reason tó ṣe dá wa reason tó ṣe dá wa ní pé ní istimari la ardi ká dúró sílẹ̀ ayé ká máa túnlẹ̀ ayé ṣe àmọ́ tá a bá ń túnlẹ̀ ayé ṣe àmọ́ àwọn kan náà tó jẹ́ pé ní ìdínbà àṣà àṣìkọ́ ha àwọn olórúkú kan náà àtọ́ wọn fẹ́ balẹ̀ ayé jẹ́ àwọn tábà ti wá Ọlọ́run wá sọ pé ọ̀gbìn òkan tó àwọn kan tó wà tó wọn wá láṣà yẹn rí àwọn yẹn ló máa mójú tó pé ní báwo ni ilé ayé yìí ṣe máa wà tó jẹ́ pé ó máa dá ojúṣe táwa ni ó di méye ọ̀nà méjì nínú àyà Kùránì ọ̀nà láàrin méjèèjì yìí la máa ti bẹ̀rẹ̀ sí ṣe bìnáwó wáàsí wa àwọn àkọ́kọ́ lọ kókó kan á tó wà nínú tọ́píkì yẹn òun ni Muslim youth àkọ́kọ́ àti kókó society gbogbo àti mọ̀ tó ń jẹ́ society and from there àti wà able láti tú roles ojúṣe gbogbo àkọ́kọ́ ojúṣe wa ní pé ní Ọlọ́run dá wa pé ní ká má bàa lè bàbàjẹ́ sílẹ̀ ayé ká bá ndẹ má máa tẹ̀jẹ̀ sílẹ̀ òun ni nǹkan tó lọ́n ṣe dára ká bá lè bí sí ká rẹ sí ká gbádùn àmọ́ gbà tó lọ́n dá wọn Ọlọ́run tó wá dá wọn kàn yọ̀tọ̀ so nísìnyí kí wàá lójúṣe mùsùlùmí tó jẹ́ pé youth kò ṣe mùsùlùmí nìkan gẹ́gẹ́ bí a ṣe kọ̀yádà pé ní Muslim youth àwọn ọ̀jọ̀gbọ́n pàápàá jùlọ àwọn náà rí even in our country that wà wọnú anthem wa wọ́n máa ń sọ̀rọ̀ nípa youth. That's why some of the scholars said the youths are the bedrock of any successful nation. Kò sí ìlú kan tó máa wà successful àfi kó jẹ́ pé ní ó invest nínú àwọn ọ̀dọ́ ìlú yẹn. Tẹ́ bá rí ìlú kan tó ń lọ síwájú gbogbo àwọn tí wọ́n invest sínú progress ìlú yẹn after American Revolution was carried out by majority people from the age of 25 upward to maybe 45, 50. This is the age bracket for the youth.
Because at that time, what the scholar said, because I need 3 age categories. I need the kids or the let's say children from the age of 0 to the age of 25. Some of the scholars says 18. It depends, because our countries make constitution of 18, it may be 20, like this country now 21. So Abu say 25. But at 18, almost 18 years, but this in Laka what is soon, a lot of things that don't wanna marry. So from age of 0 to age of 25, Ashiman Kawan, Oshima were under to the age of his parent. From the age of 25, and he expect anybody at the age of 25, because you are under the tutelage of his parent again. And he got to live lati daduro, lati le shigisi aye funare. It was such a person. And my Lord, like Nabi sallallahu alaihi wasallam, is what at the age of 15. As I said, it has to do with what Bila Aishin Yisi. At the age of 15, then so at the age of 25 now, you will see somebody at the age of 18. That's why I say, let us catch up approximately plus or minus at the age of 25 to the age of 45 or 50. Reason is this: after that age of 25, 45 or 50, let's say 50, 25 to 50. From 50 upward, only among old age, adults. I want you to say adult, not like youthful age. Let's see, okay, non adult, but until you are one. So this set of age from 25 to 50 is said to be the backbone of every nation, and that's why you will see in any parastatal to ban shishe, to affect banning. Your age bracket must be. I don't even mean the age brackets. To when you have to be. They are starting from the prime. You can from 20 what? 25 to actually 25 age bracket, 25 to 35, and with 5 years of experience, they know what they are doing. Age of retirement, I go 65. It means 60, 65. That is when you are still what? Energetic, and you still have the enthusiasm to work. So at that age, you have a lot of responsibility. Òun ló ń pè ní ọ̀dọ́ làákàyè máa ń ṣàgàl, ó lè ṣiṣẹ́ 24 hours without sleeping, kò ní mọ́ lára, ó lè sáré marathon, kò ní ràn, kò ní mọ́ lára. Same thing náà ni Rasulullah sallallahu alayhi wa sallam. Nígbà tí Ọlọ́run bá máa rán Ànábì níṣẹ́, èyí pé Ànábì bẹ̀rẹ̀ the tax of responsibility at the age of 25. That was the age to marry. Responsibility started. Ọlọ́run tí fún ní risala, ó wá start máa rè, ó ń rè. That age of 25 is on his own. Kò sí under anybody's tutelage or under anybody's mentorship. Ànábì ti dá dúró gẹ́gẹ́ bí èèyàn, bí ọmọlábí, ó ti dá gẹ́gẹ́ bí bá a lọ sọ máa ń pè ní ọkùnrin tó ti ń ṣègbésí ayé. Ó ti mọ when pé ní tó ń bá ní £5, èlò ló ń máa ná ní £5 in a day. The principle of economics ó ti apply in his life. Social politics ó ti apply in his life. And intellectual wise is sound. You know, so ó ti mọ̀ pé ní àwọn kankan wà wọ́n máa ń sọ ni, when it comes to reality it's not applicable. This is the age we're talking about. We're talking about age of reality. We're not talking about theories. That's from 25 what you marry to buy lotion in real on the age of but to 40. I find Sana Rushdi along funny risala. So la five of work when Anabi is part of youth at the time Anabi died at the age of 63. So that one will know approximately if to buy the change 9 years that one over 1,400 years ago, Tanabi ku ta father so when Anabi is youth. At that time, 63 years of age. Book bonu funfuto wa lórí ẹ̀, ó wà accountable. I mean, bóyá wọ́n rí ju méjì sí mẹ́ta lọ. So, taba won tó applicable nísìn ní àwọn bí iṣẹ́ that ń ṣiṣẹ́ tó ní pé ní you start working at the age of 25 and you retire at the age of what? 65. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. A rí pé súnà Ọlọ́run bá ti wà established if I'm not wrong. So, the youth
The Muslim youth at in what is now our responsibility? Now you are created. And a man will reality sometimes what is the essence of this life? Is it to gather money to do things like no? There are a lot of things you have a great responsibility, like they say. Only to which much is given, much is to which much is given, much is required rather. So it says for a great responsibility. So what we are saying in essence is that about only I want to discharge. Nyelo ma fi yato si àwọn bahayim àwọn ẹran. Ẹran náà ń ṣe mi bá náà ṣe ń ṣe mi. Because they don't have any rules and regulations. Only jẹ mi máa ń jẹ ẹran kí mi gun àwọn náà ti wá ọmọ wa jẹ anything ó wúlò fún lára kò wúlò fún lára ó máa jẹ. Now back to the society. Ilé ayé Ọlọ́run bá ní òun ti dá kalẹ̀ òun fẹ́ dá kalẹ̀ khalifa fil ardi kí lójúṣe ilé ayé ojúṣe Ọlọ́run bá ní kó mójútó wa ẹni tó máa dá a vicegerent an ambassador somebody that will be what Allah will dedicate some of his responsibility to him, and it's so simple. People with that kelima delegate some of his responsibility to him. You go, what is this man saying? Okay, take it from a family point of view. When you get married, the Lord. But when you give birth to a baby, that is a what? A primary responsibility. Allah is telling you. In everything we are doing. So you have a responsibility like your family. So explain when you are thinking about anything you are doing, what is the essence of that in itself? Then how do you discharge it? Now back to the point of discussion. The topic as a whole, Muslim youth and their role in society, or Muslim youths in the roles of Muslim youth in nation building. Àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àfa àwọn bá wọn wo gbà táwọn náà wo sàkún irú bí mùsùlùmí ṣe ń lọ àtàwọn ọ̀dọ́ àwọn àjòkó ní pé ní àyà Qur'an tọ́lọ̀ ń sọ pé ní kuntum khayra ummatin ukhrijat linnas, you are the best of all nations. Tàgbéjáde fáwọn èdè ènìyàn. Ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar wa tu'minuna billah. Àwọn àfa ní Ọlọ́run yọ nǹkan mẹ́ta jáde nínú àyà yìí. Àkọ́kọ́ al-iman billah, èkejì al-amru bil ma'ruf, ẹ̀kẹta ọ̀nà ni an-nahyu 'anil munkar. Ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí la máa fi ṣe basis kí bá àwọn afa ṣe sọ àwọn afa àwọn ọ̀jọ̀gbọ́n sọ pé nobody will ever to achieve greatness in life except kò ní nǹkan mẹ́ta. The first thing, you must have an aspiration. You must aspire for great things, which in terms, religious terminologies, we can say, which is the niyyat, intention. Your aspiration for greatness, you must define it. I'm coming to that. You must have knowledge. You must have knowledge to back that your aspiration. Because I've said this in repeat in another form. So you must have knowledge to repeat your aspiration is just like a dream. You must have knowledge to actualize that dream. Lọ sọ́dọ̀ àwọn tó máa ń pa àlá báwo làlá yìí ṣe rí báwo ni àlá yìí ṣe máa ṣe ló máa ṣe wà actualizable. The third thing is that is a result of the two things. Òun ní pé ni when tó bá ní aspiration tó ní àníyàn tó wá ní ìmọ̀ láti lè actualize aspirations yẹn tó ní ìmọ̀ láti lè actualize àlá tó láyẹn láti tọ́ bó ṣe jẹ́ kó tọ́. Only the third thing will be the natija òun náà ni acceptance látọ̀dọ̀ àwọn èèyàn, which is khilafa tọ́lọ́hún sọ lókè lọ́hún láyà kọ́kọ́ ìníjà ìlú ń fi ardi khalifa ó wà ní àwọn khawas minan nas.
wàá wà ní àwọn tọ́lọ́run máa fi jẹ olórí. Àkọ́kọ́ if àwọn àfáàní the first same thing náà ní nínú Islam náà wọ́n ní àkọ́kọ́ ní gbogbo iṣẹ́ pátápátá àníyàn. Lẹ́yìn àníyàn o gbọ́dọ̀ ní mímọ̀, lẹ́yìn mímọ̀ òun ló kàn khilafa. This is our role in society. Màá break àníyàn àmàmú lẹ́yẹ kọ̀ọ̀kan. Àníyàn yìí òun náà ni màá sọ mọ́ ibi táwọn afáàtì wá sọ pé kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar wa tu'minuna billahi. Àwọn condition mẹ́ta tọ́lọ́run ti tà kalẹ̀ khayriya tọ́lọ́run fún wa nípe ní àwa ni àdájú yẹn it's not for fun. It's attached with a great responsibility. So one of it is that al-iman billah. You must have faith in the supreme being. Ìyẹn gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run bá pé Ọlọ́run ọba ló bá aṣọ. Torí pé ní in aspiration ẹ máa wo bá ṣe máa ta kí máa tí jẹ́wọ́n bá ń bá mi lọ a máa rí pé ní ìyẹn ní kíyàn ní kó ní aspiration kó aspire fún kankan kíyàn ní dream with that is not enough. Ó wà ní sílẹ̀ kan náà ní stage kan náà lọ́jọ́ wa when you dream of things má gbàgbé pé ní olùdá rẹ ọba tó pè gbogbo ẹ ọba tó dẹ tó dákàdá rẹ tó bá jùlẹ ò ní achieve dream yẹn. Sallallahu alaihi rasul. Eléyìí ni sheikh mi afa mi murabbil aljalil Sheikh Ibn Abayomi ọba ní ó ní the elimination of divinity in the epistemic in the elimination of divinity in human pursuit is tantamount to vanity. If further pursuit will lead to catastrophe. It says the beginning. It says the end of logicality is the beginning of divinity. That's another one. The end of what? Logicality is the beginning of divinity. When you think you are very intelligent and you try in as much as possible, when you think you rely so much on that your intellectuality, then you remove the divinity out of it, then you are the stupid person, the most stupid person in that. I have been saying it. There was a time to move away Socrates. Nígbà tí kan náà àwọn Plato wà nígbà tí wọ́n ti mọ́nu ẹ̀wọ̀n. Wọ́n ní wọ́n máa ń pè ní ó ti ní orúkọ tó máa ń pè. They use divine terminologies then. Wọ́n á bá pè ní leader. You know, he has three disciples there. Plato is very intelligent. Only kan tó jẹ́ kó olówó. So ètò olówó àti Plato and the other one tó jẹ́ pé yẹn náà ní fíìmù yẹn àwọn mẹ́ta wà bá wọn yọ. We can revolt against the state and we will release you, leader. You know what the leader said? The leader said, no, I'm waiting for divine inspiration. That means Socrates himself, who is said to be the father of knowledge, has divinity in everything he's doing, and that's why he's successful today. And we can never forget his name, because for his life he has never forget being Ọlọ́run bá kún àtọdún. So ẹni tó máa gòkè tó máa jẹ́ èèyàn tó máa jẹ́ ìpè ní ẹni tó máa tún lé ayé ṣe must be somebody that is religious, that believe in Allah. Divinity can never be taken away from us. That's why it says kuntum khayra ummatin ukhrijat linnas. Al-iman billah. He said ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar wa tu'minuna billah. Wa tu'minuna billah ló gbẹ̀yìn torí pé Ọlọ́run mọ̀ pé ní méjèèjì gangan ni the main thing, but wo lè ríṣẹ́ ṣe pẹ̀lú àwọn méjèèjì àfi kó kọ́kọ́ gbà pọ̀ Ọlọ́run ló rán ẹ. Wàá gbà fọ́ Ọlọ́run tàbá sọ mọ́ aspiration wa àti gbogbo ohun tá a fẹ́ àti dream, that means you have to believe in Allah. And that's why Rasulullah sallallahu alaihi wasallam says, innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi wa man kanat hijratuhu lid-dunya yusibuha aw imra'atin yankihuha fa hijratuhu ila ma hajara ilayhi. Sallallahu alaihi wasallam. Rasulullah sallallahu alaihi wasallam said, gbogbo nǹkan pátápátá
all action tíyàn bá ń ṣe iṣẹ́ tíyàn bá ń ṣe yàn gbọ́dọ̀ dàníyàn sí. You must have a reasons for doing it. You don't even, you know, sometimes let's continue like this. The scholars of the world says you can't just be doing things because people are doing it, and that's the problem we have now. People are following trend. You ask yourself, why am I doing these things? And some of us, the failures we have now was as a result of that time we were standing up. It was like age of what? 18, 24, 25, I put it 25. But if you look at it from that age of 18, some of us will finish secondary school then. You have the choices of choosing course of what? To follow study. Discipline. Then you have a problem because my best friend is going for economics, I'm going for economics. You define who you are. Who am I? I'm Yusuf Ajadi. That is just a name. Anybody can be that. Can be that. In fact, I've seen people bearing the same name as myself. But the only thing that distincts me from that particular person is what I'm doing, what I believe in, my dream and aspiration, and my ways of working towards actualizing it. Sallallahu alaihi wasallam. So, innamal amalu binniyat wa innamal likulli imri'in ma nawa. Everybody will surely have what he determines, what he aspired, in as much as he works towards it. Allah says, you will be the best of all nations if only you believe that this thing I'm doing is for Allah alone. I'm coming to our Muslim word because this thing has to do with the Muslim word. Majority na wa fata wa nisin. Àwọn ayé àwọn baba Kamali kolon ko ba ṣe dáadáa fún àwọn ko ba ṣàlékún ke fún. Sheikh Adam kolon ko ba ṣe dáadáa fún. Baba wa Niwo kolon ko ba ṣe dáadáa fún. Sheikh Murtada Abdulsalam kolon wa ṣe dáadáa fún. Baba wa Sheikh Afa Shaki kolon ko ba ṣe dáadáa fún. Àtàwọn bẹ́ẹ̀ yẹn usul nílùú Ìbàdàn, nílùú Ìlọrin, nílùú Èkó náà baba àwọn Sheikh Hamza tó wọ́n sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ yẹn at the prime nígbà tó wà ní youth. Go to the they were not looking for anything except things for Allah and Allah alone. They were not looking for anything. You have had this Agboton Sheikh Adam radiyallahu ta'ala anhu. Agboton Sheikh Kamal Din radiyallahu ta'ala anhu. Baba ni wo Agboton won. Sheikh Murtada Abdulsalam Agboton won. They were not after these material things, and that's why even Oyibo go for agba to ma so only material things. Material things. These people are busy looking for the spiritual things, something that will live abadiya. So that is apakani. Ask yourself, you are looking for that thing. I want to be a great person. Great person for who? For your family, for yourself, for your family, remove that thing. For Allah and Allah alone, then you will be able to achieve that thing. The second thing, onani mima. Kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar. Àwọn afani ìyẹn ò lè tún lé ayé ṣàfi kó mọnú lé ayé. Ohun tó wá ń ba lé ayé jẹ́, ilé ayé fúnra rẹ̀ tó lọ́n ṣe dá in his own natural self, I will not in his own natural way, so peaceful. So peaceful. Even if you want to go, in fact, I want to study, how will I call it? There was a time I was listening to Wole Soyinka, but when she documentary kan lọ visited, and mo bi ti Wole Soyinka gbe, ó lọ wálé sínú gbó. It's telling you the peace of mind relies in that, the nature itself. Kò ní wàhálà, àwa la bẹ̀rẹ̀ wàhálà. The nature itself, you see how peaceful that place is. Oyinbo nsiyin, we Africans we are very stupid and will continue to be stupid. Wallahi, Oyinbo nsiyin is trying to now. Wọ́n wá fẹ́ padà sí ibi tí ìgbésí ayé àwọn African gbà yẹn. They are now creating another. They call it something. Created. Amazon, what they call them. I don't know if
because they see pé ní gbogbo nta dákalẹ̀ yìí wàhálà fìtínà ni. So al-amru bil ma'ruf wa nahyu anil munkar ìyẹn gbọ́dọ̀ ní mímọ̀ ẹ pé ní ìmọ̀ nìyẹn fi ń tọ́. So ìmọ̀ wo nìyẹn báwo nìyẹn ṣe máa ní ló fi jẹ́ pé ní gbogbo àwọn afáàní pé ní o gbọ́dọ̀ o lè pèpè sójú Ọlọ́run ba àfikò jẹ́ ní fa'rifuni qabla an ta'buduni o gbọ́dọ̀ mọ Ọlọ́run kó tó lè pè o gbọ́dọ̀ mọ Ọlọ́run kó tó lè pè yàn sí ọ̀dọ̀ Ọlọ́run. Nínú nǹkan tí màmá á bí fún yàn yóò bí akhlaq fún yàn torí níjọ́ tó bá ti ń kọ́ lọ́wọ́ máa kọ́ tán àwọn tí wọ́n ti ṣíwájú. You cannot just tell us you want to be the leader. Okay, I'm a good person. I'm sorry to say, but I just torí pé àwọn títí pro ló wà ń bì. I'm a good person. I have integrity. And then you have integrity. Don't forget that integrity is just with you, for you and you alone. Even kò dọ́dọ̀ ọmọ ẹ̀. But we need knowledge. Láti ṣe kíni knowledge ló máa lè mú ẹni tó bá wà tó ní anything tó wà pure tó lè cap knowledge ló máa mú yàn kí yẹn sọ pé mi ò kúkú pààyàn ó wá ń lọ àbí ó wà nínú igbó ó sọ pé ìgbà tí mi ò ti pariwo kí ló ti porúkọ ẹ̀ láyọ̀ ò ní pa mí nà àbí ìgbà tí mo ti pariwo ejò ò ní sán mi nà ìgbà tí mo ò pẹ́ anybody ẹni bá kú gbì ló máa ṣe kíní ẹni bá jẹ́ gbì ló máa pẹ́ bò tó bá ní mímọ̀ pé ní láyọ̀n bó ṣe tóbi yẹn ìmọ̀ ni tíyàn fi ń tè mọ̀ ẹ̀ ìmọ̀ ni tíyàn fi ń mu ìmọ̀ ni tó ní fi ṣèyàn lọ́sẹ̀ ìmọ̀ nìyẹn máa ní tíyàn fi ń gbénu ilé ayé bí láyé ṣe wà nínú àwọn ẹranko náà because àwọn náà máa bẹ̀rù pé ní ó fẹ́ wá mú mi ìmọ̀ ló máa lò tó jẹ́ pé ó máa fi ṣe kíni we have that all those things when you taba ṣe àwọn àgbàtàwọn when we were the social studies we talk about some of the means of communication and sign writings wọ́n ní láyé àtijọ́ àwọn kan wà tó yẹ pé wọ́n ti ní ìmọ̀ tó máa kọ sára wọn ejò ò ní sàn wọn ó ti ní àwọn tattoos kan tó máa yà sára ejò ò ní sàn it's knowledge that's what we are talking about. àwọn kan tó wà ó ti ní bọ́ọ̀ṣì máa wọ́n sí sallallahu alaihi wasallam àwọn soldiers wa when they were in the thick bush wọn kì í lọ lásán bẹ̀ yẹn wọ́n ti ní camouflage wọn gan it has to do with knowledge this is what we are talking about integrity of your how you are talking about your art ọkùnrin ìwọ ló mọ̀ Ọlọ́run ló mọ̀ ìwà tọ́lọ́run lẹ́jọ́ mọ̀ àwọn ò mọ̀ but we need something here. So ìyẹn ní àwọn àdúgbò sọ pé ẹnìkan ò ní lè túnlé ayé ṣe àfẹni tó mọ̀nà wàjádìnà sùúrùrà wàjádìnà sùúrùrà ẹni mọ̀nà ló jẹ́ ká tẹ̀lé. So ìyẹn máa pinnu máa mọ̀ pé ní òkè o. This is it. Al-amru bil ma'ruf. Wàhálà àwọn tó ń ṣe aburú ẹlòmíì kò dídí ṣaburú. Wàá ní láti mọ̀ even in law sọlá rasul in law àwọn ọ̀jọ̀gbọ́n sọ fún wa pé ní tí George bá máa dájọ́ ó láwọn nǹkan tó máa wò kọ́kọ́ níjọ́ dájọ́ ó gbọ́dọ̀ wo az-zuruful muhita bil mujrim torí pé ní tí law fẹ́ wá ṣe gbọ̀ngàn fúnra ẹ̀ ó fẹ́ bá àsùlùkù sùlùkù tó jẹ́ pé ní sùlùkù ìjìrọ̀míyà sùlùkù alfahisha tó wà lára ẹni yẹn gangan ló fẹ́ bá wí àti yàmọ́ àwọn àni pé tó bá ti débẹ̀ tó bá ti kọ́ báyìí wàá wò pé ní what is the state of mind of that person oh ẹni yìí ṣe kíní kan ó pààyàn you must be able to look so that at the end of the day that law kò ní wà blind kò ní jẹ́ pé ó máa kọ̀ wá ó máa tún ash wáyé tó ṣe pààyàn ó kàn ní ẹni tó pààyàn ẹ̀pà it's not done there are reasons circumstances ẹni tó pààyàn kí ló ṣe tó pààyàn ẹni tó pa yìí o wọn lẹni tó pa yìí òun ló kọ́ ẹni yìí ní onílàákàyè ò pé dáadáa o kí ló ṣe ń làákàyè wọn ẹni yìí ó ní problem ẹni kò ní psychological problem ẹni dẹ̀ mọ̀ kò ní psychological problem ó bọ́ ṣe sọ̀rọ̀ sí nìyẹn tó bá ti sọ̀rọ̀ ó máa ń lose balance everybody ló ti mọ̀ kó máa ń lose balance ó lose balance ẹ̀ kọ́kọ́ lọ treat ẹ̀ ní wàá mọ̀ pé lọ́ọ̀ náà ní rafa ó ní rahma ìmọ̀ ni so al-amru bil ma'ruf ìyẹn wàá gbìyànjú sójú ọ̀nà tọ́lọ́run ba lọ́sẹ̀ ní id'u ila sabili rabbika bílẹ̀ o ẹni tó wò nílà káyè kò lè gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run ba wa nahyu al-munkar wàá dẹ̀ kọ̀ fún wa bàjẹ́ méjèèjì ló wá papọ̀ ó máa bí al-akhlaq fún ẹ̀dẹ̀ ènìyàn but then you have all these things
you are able to carry people along in your environment níbi tó wà àwọn èèyàn rí ẹ pé ní àmọ́ inshallah wọ́n ní pé ní yín sọ̀rọ̀ atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala ta'qilun àti nínú àwọn afáwa èèyàn ń pèpè sójú ọ̀nà tó lọ́wọ́ bá atamuruna nasa bil birri wa tansawna anfusakum ohun tó ní kọ́ máa ṣe wọ́n ṣe sáwọn ló pọ̀ ní àbíwọ̀ nǹkan méjì òun mú wọn ṣeré òun mọ́lọ́wọ́n bá ọba àlékè ọlá ṣeré wa antum tatluna alkitaba ó dẹ̀ ń sọ pé ìwọ ló mọ̀ tíra afala ta'qilun ó ní làákàyè ní. so ìyẹn ni pé kò sí anybody tó máa lè achieve. We're talking about, like this topic is talking about leadership, because kò sẹ́ni bọ̀ tó lè make effect in life except the leaders. The leadership, whereas the Muslim youth will contribute their own quota to the society. How do we contribute our quota to the society? We have said it. Every Muslim youth tó bá nígbàgbọ́ sọ́lọ́run, tó live by the faith. Èmi ńgbà tá a gbọ́njú bá nígbà tá a gbọ́njú bá àtàwọn kékeré àwọn àgbàlagbà tá a gbọ́njú bá àṣẹ láwọn tó jẹ́ pé ajẹ́jáàrò tó jẹ́ pé àwọn neighbors wa tí àwọn bá lóyún wọn ní afẹ́ bá àwọn tù, and they are not of our faith. They have seen in àwọn àgbàlagbà yìí pé ní àwọn ènìyàn ṣe tẹ àwọn lè ní ṣe bẹ́ẹ̀ ló ṣe rí ẹlòmíì gan tó bá lóyún tó wá ní afábà mi ọ̀tún ẹ̀rú máa bá pé kí ló wọ̀n sínú ọ̀tún yẹn ṣé o ṣe pé ọmọ inú mi ló fẹ́ lò àbí ìyàwó mi ló fẹ́ gbà yẹn ló ṣe ní pẹ̀lú al-iman billah torí àfáàtì kọ́kọ́rọ́ ẹni tó fẹ́ ṣe kí ni ẹ̀kọ́ rọ̀ torí pé ní tó bá padà rí láyé tán ó gbọ́dọ̀ kọ́ nígbàgbọ́ pé ní ọlọ́run bá yìí ẹ̀ kò la tusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalul mu'minun rufi'atil aqlam wa jaffatis suhuf ọlọ́run ti kọ́ tí màá jẹ àti màá jẹ sí wa nahyu anil munkar bí yẹn bá ń pèyàn sí pé dáadáa yẹn gbọ́dọ̀ máa kọ̀ fún wọn àwọn ìwà àbàjẹ́ àrí pé ìwà àbàjẹ́ yìí làwọn màlẹ́kà sọ lókè lọ́hùn àtẹ̀ja'alu fiha man yufsidu fiha wa yasfiku dima nígbà tí fasad bá ti wà tọ́lẹ̀ tí ń para àwọn tó ní ṣe kínní ǹjẹ́ ilé ayé tó wà mọ́ kò sí nǹkan kan mọ́ where is the peace of mind? wọ́n dẹ̀ ní al-fitnatu ashaddu min al-qatl ní Kùránì sọ you have seen where people had like it's better kóhun tí ẹ̀ kúkú kú ju kóhun máa gbélé ayé lọ. So but where there is rule and where there is orderliness táwọn èèyàn ṣe nǹkan tó ń put in place as a Muslim it's not necessary you have to be the councillor of your what's it called your local government. You don't look for that, but there are better ways you can do. By the time tí wọn bá ní money nínú àwọn tó rí pé Ànábì sallallahu alaihi wasallam kọ́ ló ṣe gbogbo nǹkan fúnra rẹ̀ Ọlọ́run kò fún ní risala dà gẹ́gẹ́ bí. The problem we have is that àmọ́ believe kí n tọ́lọ̀ bá rán ó gbọ́dọ̀ lè ní gbogbo nǹkan. The science máa sọ fún wa pé ní there is something tó kéré jù and that is the nucleus, and that nucleus gangan ló ń gbé ní every one of us tó ń jẹ́ ká máa mú, and that's the what the noctur tó bẹ̀rẹ̀ kankan. The risala àtẹ̀ntọ́lọ̀ bá fi mú ó dàbí ẹ̀gúnṣẹ́ náà ni ẹ̀mọ́ bẹ́ẹ̀ ẹ̀gúnṣẹ́ náà ṣe rí bí wọ́n bá jù síbi kan kọ̀ọ̀kan àwọn irinṣẹ́ sí wàá wà bóyá ó máa jó àbí òní jó. You don't have to have everything. That ẹ̀gúnṣẹ́ náà yẹn náà ní ìmọ̀nì tó ti nílẹ̀ pé ní gbogbo tí fẹ́ ṣe lillahi ni Ọlọ́run máa kọ́ àwọn èèyàn tiẹ̀. If you are in the community, let us takhayal kana wo, let us picture it. You are in the community of maybe 50 houses. Àwọn èèyàn dẹ̀ pé ní ẹni wà straightforward ó ń ṣe kinní kan. Àwọn èèyàn ti lè yẹn lómi tó máa jẹ́ kinní. You don't have to ask for it, but what you have to prove to them. Sallallahu alaihi wasallam. You don't ask for leadership, but you prove your prowess and your capability to them, and that is what Rasulullah. That is what Yusuf alayhi salatu wasalam has done. He never asked for the leadership, but he has proved òun lè ṣe. But bó ṣe bèrè ní pé bóyá kó fún òun jẹ yẹn, we may think bóyá òun bèrè ni, but they have seen that this guy only kakatawoni, and that's why they did not object. But if you ask for something, gbà mí tí yàrá bá ní pé fún mi kí ni tó lóhùn fún ẹ ó fẹ́ jàgbá, you are asking. But when you prove, even they say you don't know about it, they will give you everything in totality. Takhayal ìyẹn kan wà ní community ó wà upright
n train àwọn ọmọ ẹ̀ náà in that manner. Any issues arise ọkọ àti àwọn máa jà gbígbígbí ẹ máa rí ẹ̀yin náà wọ́n ń ṣẹlẹ̀ nínú àwùjọ wa gbígbí ọkọ àti àwọn ajá ni pé bàbá kínní kan lè dá sí nítorí pé ó ti rí àwọn ènìyàn ti pọ̀ bàbá kínní àti ìyàwó ènìyàn ń jà lánàá ó lè jẹ́ ọmọ kékeré ni o ìyàwó yẹn ló máa kalẹ̀ lọ bá ọmọ kékeré yẹn pé ẹ bá mi bá bàbá yìí sọ̀rọ̀ kó o náà máa ṣe báyìí wọ́n ń dà á lágbà wọ́n máa wò pé báwo ló ṣe jẹ́ mi kì í ṣe wọ ìmọ́lẹ̀ Ọlọ́run tó wà lára ẹ tó ti pín sínú gbèsè ayé ẹ. Gradually you are able to talk to that person and they will continue. You will now see that the whole community will now be coming to you when they have issues. àwọn máa tọ́ ẹ wọ́n ní pé àfààní ẹ̀dá kó wà kí ni ẹ fún mi máa lówó kan tó mo níbi I have like 10,000 tí bá kó 10,000 wọn lè yá ìmọ̀ ní kí n ná tán jẹ́ n dasí méjì àtàní mo lè kówó ìfún délé bàmí tọ́jú ẹ̀ jẹ́ n kó fún àfààyè ó kó 5,000 sùn. ohun lọ́kàn ó tó wà pé jẹ́ n tẹ̀sí àfààyè tó máa ṣe bí kíní 5,000 náà nígbà tó máa tún dé padà after 2 weeks àbí 3 àbí a month àfà owó yẹn kan ó ní pé bó ṣe kó àfà ẹ ṣọwọ́ ìjọba mi kò dá ní mi tí ní dẹ̀ mú kọ wo pé bóyá ó ń test yẹn ni tó ṣe wá ṣe tán yẹn àtúwọ́ lọ́sọ̀ lẹ́nu pé wàláhì tó bá lọ kó fàfà mo ń táwọn agbọ́njú bá nìyẹn kó fàfà àwọn àmà kó fàfà àfọ òní wọ́n àwọn pa ń bẹ̀ àbọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí sìn ni o bá fún wọn pa lọ àfà nísìnyí wàláhì ó jẹ̀bi sáré yá ni bẹ́ẹ̀ náà ni kì í ṣe bẹ́ẹ̀ nìkan àtàṣírí gradually that afa will become the chief of the community because o ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú iman billahi o ti ní mímọ̀ ẹ̀ ti tọ̀sọ́nà khilafa máa wá dé wa iz qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa khilafa máa wá dé àwa di khalifa Ọlọ́run nínú community yẹn nobody will do anything in that community except they consult him. And that is the role. And that is life. And that is the essence of our being. When you live in a life, if your life you are living, every one of us that live, if you cannot live a life to just reflect divinity around your family first, because people will be aside your family, kill our neighbors and son. If the neighbors complain, they leave. We are not saying you should present yourself in Yaniwa, but Mima ati Iberu Olomba Oma Kwe Moshi. Don't do more than what you cannot. You can more than your capability. For Anyama okay, Eja Feni Ile, Eja Feni Ile, Eja Feni Ile, Eja Feni Ile, Titi. Bashiba Balagamini, one king show more lu, more the dead one don't need. This is our role as a Muslim. How are we living our life? You are at your prime. Because at 60, 65, my expecting but 25 to what? People are looking at you. So how are you going to do? So Murukwembo Biodulati, so Nuova, Colomba, Walikola, Kualo. Allahu Akbar. Jazakumullahu khairan. Akia wa fadilatu Sheikh Yusuf Ajadi. Tipẹ́tipẹ́ láti mọ̀ yín ní ọ̀gá Ọlọ́run máa ẹ̀yin tẹ́ Ọlọ́run gbé fún yín tẹ́ fi ń jọ̀gá Ọlọ́run máa gbà lọ́wọ́ yín ó bẹ̀rẹ̀ látòrí mímọ́ kó tó nípa complete akí gbogbo àwọn tí wọ́n ń wọlé kódà àwọn èèyàn ń comment mo dẹ̀ ń rí comment wọn dáadáa àfa masha Allah àfa wa wazir òun comment àfa wa Ridwanullahi náà small doctor àwọn náà ti comment ọ ní ìwọ tó bá fẹ́ call wọlé àsìkò ti wà láti call báyìí nọ́mbà tó lè pè wọlé ni ó wà ní orí screen wa +202204 o lè pè wọlé bóyá o fẹ́ béèrè question ni bóyá o fẹ́ kí àwọn bàbá náà ni o lè pè wọlé àyè ti wà láti pè wọlé bàbá ẹ má bínú àwọn ọ̀rẹ́ pé lọ síbi pé káṣà sọ pé leadership and ní bó ṣe ń lọ pé tí mo fẹ́ béèrè yìí topic kan bilkhas ní topic náà òun náà ni pé mùsùlùmí kí ni ojú tí mùsùlùmí fi wo pé kí a máa bóyá èèyàn fẹ́ ṣe politics. Naam sir. The question is the question yìí I have answered it indirectly.
The problem is that, like I said, that you don't ask for leadership, you prove to them. Politics is part of the deen. Al-Lagosy ẹ̀sìn tó ní kíyàn ní òun fẹ́ yọ politics kúrò nínú gbèsè ayé. Ọlọ́run bá tó ní ìníjà irun fil ardi khalifa. What is the meaning? If as a general of Allah, what does that mean? To see the affairs, to see the affairs of everything. General overseer. Politics can never add your politics go in Islam. You will see that it's not it's either you are actively playing the politics or sometimes you are playing it indirectly. Everything established in Islam. Kini politics. Politics in Ike Talumashi, Balashi, Idari, Gontoa, Nabewa. I understand. The Nigerian politics system, maybe what you are telling okay, the democracy will apply in Nigeria, abuse everything. The political system, it's just like, did I have what it takes? If you have what it takes, one of your primary responsibility is to discharge that thing, to turn on fire, which is the politics. Now, listen, constituency to what? وَجَعَلْنَاكُمْ شُعُوبًا وَقَبَائِلَ لِتَعَارَفُوا إِنَّ أَكْرَمَكُمْ عِندَ اللَّهِ أَتْقَاكُمْ. So, if you say you are not going to do politics, they will do on politics. Okay, for example, oni preach nígbà kan rí láwọn tọ̀tà gbọ́ wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ní àkáwọn afá tó ṣe juma wọ́n gbọ́dọ̀ máa ṣe wọ́n gba tẹ̀sírí. After to one big man to look at one and need doubt and play in politics on the line. And Nibatas Rika to she was. To buy one batters really, Nibanan was you Nipojan to our Bushi in Nigeria. So politics as Bushi we are got to mention Tafini, Su Tafa, the other side, the negative side of politics, that one politicians want she Omolani. Every one of us, if Tabari, let me analyze very well. The reason why we are having that negative part in Nigeria, primary school, little of what is called patriotism. The principle of patriotism, the love of that country. You will do everything to sacrifice it, to sacrifice for it. But into the the love of your family. Láti kékeré o gbọ́dọ̀ fẹ́ràn àwọn àbúrò ẹ àtẹ̀gbọ́n ẹ òun kò fẹ́ràn o ní kò bá ṣẹlẹ̀ àbúrò àtẹ̀gbọ́n ẹ ní first o àwọn ayé ní kò nígbà tó náà wá dàgbà tó pé etí tó náà dádúró òun náà wá kọ́ rẹ̀ ní the love of myself. Òun náà wá ní pé first thing is me o me and after me is me o and after me is me o. And that is why I told you that I will tell you my own practical example, experience. Airport. Contraband. Contraband. Okay, fine. I was expecting him to collect that money from me. And actually, you know what he did? I was expecting to collect that money from me. Okay, money more. Oh, damn, money more. Okay, $50, $50. Come on, $50. Would they call receipt from me $150? Go and pay to the counter. It doesn't have anything, and I've seen people. I want in the country. They are doing that to tell us that must reform Kokuli. Do anything long. If truly you love your country, you will participate in the what? In the progress of that country. You don't have to sleep. One of the primary the rituals of the salat. Only maybe when you support topic or we miss the rituals. Man coming. Rituals ni kakinu. Lani fikul our father fikul ibadat wa fikul ma'amalat. Ma'amalat ma'al akharin. Ibadat ma'allah.
bí o bá understand pé ní báwo ni máa ṣe ok ẹ máa wé ní yóò tó gba $50 sí òun ó benefit àbí kò benefit kò gba $50 lọ́wọ́ mi ó kó around $50 kí ni ọ̀sán sí nílùú. And you will see them doing this thing to your face even if you offer them money. They will not collect that money at that point. They will only call us on not listening to you to buy. I was talking about then. I was talking about 10 years ago, before the revolution. Before the revolution, everything was like country first, country first. When they see foreigners, they put the country first. But in Nigeria, the reverse is the case. So what I'm saying is that okay, afa gẹ́gẹ́ bí mọ́sálà ṣé irun nìkan Ọlọ́run ní kò kírun mẹ́ṣ ò kírun tó bá kírun effect irun láàrin wà tọ́lọ̀ ó tán àbí mẹ́ṣ oyan kí ni àwọn arkanu sọlá kí ni àwọn 5 pillars of Islam ló ká kírun lẹ́yìn tàbá ti gba Ọlọ́run gbàgbọ́ ká ṣe kí ni ká gbàwẹ̀ àwẹ̀ ìsìpọ̀wù àkàrà wọn kò la àwẹ̀ ìsìpọ̀wù it's between you Ọlọ́run sọ pé ní òun lòun máa sọ èso àwẹ̀ ó di méjì. Which is zakat. I'm coming to that. Zakat itself explains an active participation in politics. Zakat has to do with what? With money. You have to pay from your money. Okay, if because to come in, I just pay the money. When I have the money, I just pay my zakat account. But you know zakat will come in. Okay, fine. The Hajj is for who? For Allah. It's for Allah. Abi, khalas. It will work for my day. Allah yani inni ja'ilun fil ardi khalifa. Khalifa ala man? Sheikh Khalifa ala nafsik ni? La. Zakat, if you look at the zakat, the Baytul Mal, àti gbogbo àwọn tó wà ńbẹ̀ tó wọ́n ṣiṣẹ́ ní pé the zakat has to do with politics. It's just a section of policy which has to do with the finance and the economics of the country. How do we finance the country? So if you're talking about country, you're talking about the administration of the country. So administration of the zakat itself is politics. Politics is not about kajokosi because we have any different thinking. When politics is about our House of Legislators who are kanjoko, on the joko, no. That office itself, that arms of government itself, the legislators itself, only into one shina. Every constituency lo ma ran yan wa o gbọ́dọ̀ ẹni yẹn gbọ́dọ̀ lè what ko push interest fún wọn. But the problem is that these people are not representing us. They will make rules now. Anti ni kama sign rules in ni kama ṣe forceful vaccination to ma force àwọn pé ko gbọ́dọ̀ wá vaccination. If they make that into rules into the law say ko abiding onírúgbọ o ṣe kini kan o ka no afa ni mi afa kini bọ́ síbi àwọn agun ẹni. When they started the yellow fever, they bought a country and yellow fever. So this is what we are talking about. If you think it is not beneficial, when you have that knowledge, you will be able to push it aside. So there are a lot of things. Legislation in politics. We have 3 arms of the government. We have the executive, the judiciary, the legislators. So these 3 arms are going to make government. But another section kan tó yẹ pé ní àwọn legislators nìkan wọ́n gbowó àwọn councillors àwọn kìíní kan. If these people they are doing the right thing, many of us will follow suit. But the only thing is that they are not doing the right thing. And if you say they are not doing the right thing and you kept quiet, you are the worst. Because ẹni tó mọ dáadáa tí kò ṣe dáadáa òun gangan aláburú tó dùn bẹ. Làdábì fi sọ pé ní ma ra'a minkum munkaran falyughayyirhu bimadha. Allahu Akbar. Biyadi. That means you hurt actively be active in what? Yani kobali effect change. Biyadi wa ilam yastati. If you don't have that what it takes, láti ṣe kókó wa active in enforcing the change. Fabi lisanihi. Talk, let people hear because la'alla kolon ṣe kenikeni kan wà pé òun náà wà ó ní what it takes láti effect the change, and he will listen to your what you are saying and he will effect it. Only if ilam yastati fabi qalbihi. One of I will not join them. If you can't be with them, they say, well, join them. No, I will not join them. That is it. I said, Fa'azah at Aful Iman. So why do you choose the one that is out of? Why don't you choose the first one? So I'm a poor Muslim. I will just have to pray and say, Wallahi, Wagangani, Aswa with us.
because you are not doing us any good. What is your effect? Aside you are praying, you are everything, you must have a contribution to your society. Jazakumullahu khairan. Aki baba wa Sheikh Yusuf Ajadi, Ọlọ́run má ṣe jẹ́ kí a rí yín pẹ́, kí kathara Allahu amsalakum. Ìròyìn báyìí Ọlọ́run jẹ́ kí ó pọ̀ ní orí ilẹ̀ tí àwọn èèyàn ó máa jàǹfààní, tí wọ́n stáàsì máa rí oore látara wọn. Ànábì ní khairun nas anfa'uhum linnas. Ẹni tó dáa jù òun lẹni tó ṣe pé anfa'uhum linnas, àwọn èèyàn ń jàǹfààní lára rẹ̀. Ọlọ́run báwọn èèyàn ṣe ń jàǹfààní lára yín, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà máa ṣàǹfààní fúnra yín. Àwọlá la ilaha illallah. Lábẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ti ń wọlé látàárọ̀ tí ẹ ò rí kí àbàbá wa Sheikh Muqtada Ọláwùmí akin jazakumullahu khairan. Rosa Media Records tí a wà nínú stúdíò wọn àyínà ẹ ṣeun. Kí bàbá wa olùṣọ́ ògo Olúwa ń tàn, bàbá wa ní Ṣàgámà ń bẹ̀ nìyẹn akínyín. Olóhùn yọ tèmi ni Sheikh akí ẹ̀yin náà. Amif le Muhammad nàfàwọ̀ ọlọ́dán. Sheikh Ridwanullah Abisoye Ismail akí ẹ̀yin náà. Al-Ustaz Hassan Kadir bàbá wa ní Tajamu Awal. Sheikh wa President Yostaneg afawa Migdad Abdulhamid Suleiman àti bàbá wa Fẹ́lẹ́lẹ́ láti Malaysia lọ́hùn akí ẹ̀yin náà. Stars wa Nurdin Ayébansan, ìgbà tí bàbá ti wà níbi agbọ́dọ̀ rẹ́yìn náà ni àtàrọ̀ ló ti wà pẹ̀lú wa. Jazakumullahu khairan. Olórí Mai'yyatullahi Alhaja wa Rukoya àti Stars wa Mukhtar Salahuddin afawa Abdulhamid Suleiman àti gbogbo àwọn tí wọ́n sì máa padà wò wá akínyìn pé jazakumullahu khairan. Àwọn tí wọ́n wà ní watch party tó ń wo lórí Mai'yyatullahi personal page náà akínyìn, lórí ọ̀dọ̀ Rosa Media Records akí ẹ̀yin náà pé àti gbogbo àwọn tí wọ́n sì máa padà máa wò ó. À ń fi àsìkò yìí sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo yín ni ẹ gbádùn bá a ṣe ń ṣe program. A sì ń san owó náà ni, à ń san owó ṣe program ni. Ìwọ tí Ọlọ́run bá fún ní ìgbàláyè láti sponsor program yìí náà, ààyè wà láti sponsor rẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ náà à ń kí wa kú lílọ àwẹ̀ yìí, àwẹ̀ Ramadan yìí, kí Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kí ó má dùn wá ní ládàá rẹ̀. Ọlọ́run jẹ́ kí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní Ọlọ́run ò ní yọ́nú sẹ́nìkan tó ṣe pé Ramadan bá láyé tí ò wá rí àforíjì Ọlọ́run nínú àwẹ̀ náà. Àwẹ̀ wa ti ń lọ ní, ẹ jẹ́ kí àwa náà kí á dún nímọ́ láti máa ṣe dáadáa, ká dún nímọ́ ìgbà fọ́lọ́run, ká dún nímọ́ ìfaragbolẹ̀ fọ́lọ́run. Torí àsìkò yìí bá a ti aṣọ lọ́sẹ̀ tó kọjá lọ náà pé àsìkò yìí àsìkò tí Ọlọ́run máa ń lu gbàǹjo oore ni. Káwa náà wá nájà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run balẹ̀kẹ́ ọlá kí ó wà pẹ̀lú wa. Kí bàbá wa lẹ́ẹ̀kan sí láti ọ̀dọ̀ Mai'yyatullahi Islamic Foundation. Àwọn ní kí a kí yín púpọ̀ pé ẹ ṣeun, ẹ káàbọ̀, ká fún yín ní kọ́ọ̀pù yìí kí ẹ máa fi mu tíì tútù nílé. Àsìkò nǹkan tútù la fẹ́ wọ̀ yìí. Alábẹ́bẹ́ náà wọ́n ní ká present appreciation award yìí pé ẹ ṣeun, a sì tún máa pè yín nígbà míì. Kí ẹ tó lọ, a ṣe ń expect call náà ìwọ tí o bá fẹ́ pè. Kí ẹ tó wá lọ náà, inshallah ẹ bá fún àwọn kan ní àdúrà, ẹ ṣe àdúrà fún Rosa Media Records lákọ̀ọ́kọ́, ẹ tún ṣe àdúrà fún Mai'yyatullahi Islamic Foundation. A ní àwọn rọ̀ṣà púpọ̀, a ní àwọn nǹkan ambition púpọ̀ tá a fi síwájú Ọlọ́run tó ṣe pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ wa àti bá a ṣe ń kọ́ lára yín. Èèyàn gan gbọ́dọ̀ ní wáàsí lòun fẹ́ máa ṣe. Ìwọ náà gbọ́dọ̀ ní nǹkan tí wàá fi máa ṣe sínú society. Àwa lè dá ṣe àfikọ́ Ọlọ́run ràn wá lọ́wọ́. À ń bẹ Ọlọ́run kí Ọlọ́run kún wa lọ́wọ́ lórí ẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ ṣàdúrà fún Mai'yyatullahi Islamic Foundation. Rosa Media Records, àwọn náà ẹ ṣàdúrà fún wọn ní lẹ́ẹ̀kan sí. Lábẹ́ bẹ́ẹ̀ náà gbogbo alamul islami ẹ ṣàdúrà fún wọn kí ẹ tó lọ káfí ẹ jẹ àlùbáríkà yín sá. Ọlọ́run bá ní ọba tí ó ní gbígbàdúrà lọ́dọ̀ kó bá gba gbogbo àdúrà tí a ti ń ṣe, èyí tí wọ́n ti ń ṣe nínú stúdíò yìí kó tó kàn mí náà kọ́lọ́n kó bá gbà. Rosa Media Ọlọ́run jẹ́ kó gbòòrò jù báyìí lọ. Iṣẹ́ ọpọlọ ni
ọlọ́run má jẹ́ kí làákà yìí náà kú láéláé bí wọ́n bá dẹ̀ di iṣẹ́ ọpọlọ ó yàtọ̀ sí iṣẹ́ ọwọ́ so iṣẹ́ ọpọlọ ó gba làákà yìí ó dẹ̀ gba kíyàn ní strength kó ní kó wà healthy gbogbo ọ̀nà tọ́lọ́ máa fi máa ṣe fún yín kọ́lọ́n kó bá a kún yín kọ́lọ́n kó bá a kún yín kọ́lọ́n kó bá a ṣàlékún breakthrough very soon kọ́lọ́n kó bá a ṣe fún yín ẹ̀yin náà ti ní aspiration ẹ̀ ti ní ẹ̀yin aspire láti di kankan lẹ́ fi bẹ̀rẹ̀ báyìí ọlọ́run jẹ́ kó fẹ̀ jù báyìí lọ so there are so many media houses tó yẹ pé wọ́n tó báyìí gan so but ọlọ́run dẹ̀ fi army sí so just like kí lórúkọ máa ní tó ṣe apple yìí but ó náà máa ṣe olóhùn start láti garage so these are things we are talking about ìmọ̀lélẹ̀ and it's beneficial to the society so every one of us is beneficial we want to carry out everything so ọlọ́run bá tó máa ń san èdè ènìyàn lẹ́sàn iṣẹ́ kó bá a san yín lẹ́sàn kó bá a ṣílẹ̀kùn àánú ẹ̀ fún yín láìpẹ́ kó wọlá Ramadan níwájú ọlọ́run wọlá hawla wala quwwata illa billahi al-azim làákàyè tí a máa fi máa ṣe táyìn náà máa fi máa ṣe lọ́tún kọ́lọ́n kó bá a ṣe fún yín kó bá a ṣe fún yín kó má jẹ́ ó dúró ẹ̀kẹ́ bá tún sọ eléyìí máa làákàyè ó jí kọ́lọ́n kó bá a ṣe fún yín wọlá hawla wala quwwata illa billahi al-azim àtàrà bẹ́ẹ̀ náà àwọn ustaz wa Al-Ashraf Mai'yyatullahi ọlọ́run bá tó ti ń bẹ orúkọ yẹn gan fúnra orúkọ tó ní kìmí ni ọlọ́run ní fi yín lẹ̀ ọlọ́run ní fi yín lẹ̀ ọlọ́run ní fi yín lẹ̀ ọlọ́run ó dúró tì yín ó wọlé àwọn afáwájú ọlọ́run bá gbogbo bẹ́ẹ̀ ṣe sọ káàkiri kéwù nìkan kọ́ mọ́ kéwù nìkan kọ́ there are a lot of other social things tí yẹn gbọ́dọ̀ ṣe so ọlọ́run bá tó ti wá fi làákàyè sí ní lọ́dọ̀ ọlọ́run kó má kúrú làákàyè náà kó wá bá a ṣe breakthrough fẹ́yìn náà kẹ́yìn náà ò ká alhamdulilayi agbọ́nrin pé yẹn ń ṣe dáwà ojú ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ náà nìyẹn fi ń ṣe dáwà wọn ní kọ́lọ́n kó sílẹ̀kùn fún yín yẹn ó ṣe dáwà yanni pẹ̀lú rọrùn kọ́lọ́n kó bá a ṣe bẹ̀ fún yín owó ni àlàáfíà ni gbogbo nǹkan tí wọ́n fi ṣe ìfàyàbalẹ̀ àtẹ̀yìn àti ìyá náà òsibítà ni mo ṣàdúrà fún ìyá o ẹ̀wọ̀n kẹ́kẹ́ wọ́n fi nù torí pé ní tíyẹn bá rí like they said for every successful man there is who there must be a what a successful woman àyìnkọ́ pé ní obìnrin ló wà ní a successful as well because ẹ bá rọ́kùnrin tó ń wà tó ń lọ wájú obìnrin yẹn ni what power banker tó ń fún because at that time there are sometimes náà padà dé sí àwọn tí ó rẹ àwọn ni tó bá torí pé ilé yẹn rọrùn ni tí ilé ò bá rọrùn ọ̀ nílé sọ akọ pé adosamida kọ mo sáré jáde lọ sùn síbì kan ni àmọ́ ilé tó rọrùn bó jẹ́ pé iṣẹ́ kékeré tó yẹ pé nǹkan tó ń ṣe náà nípa wọ́n fi hàn sílẹ̀ kí yẹn náà ìfàyàbalẹ̀ wàláhì iṣẹ́ ni ẹni tó bá ti taste ẹ̀ olówó àwọn pé kọlọ́n kó bá a dúró táwọn náà àti ìyá ní rosamida àti olórí Mai'yya náà kọlọ́n kó bá a dúró tí wọn nǹkan tó èrè tọ́lọ́ máa ń ṣe fún obìnrin nílé ọkọ tó bá tẹríba fọ́kọ tó ń ṣe fún àtàwọn ọmọ ẹ̀kọ́ kó bá a ṣe fún kó bá a ṣe fún àwọn méjèèjì kó ṣe fún àtàwọn náà àti gbogbo àwọn obìnrin tó ń wò wá náà àtòkè tó ń àtàwọn àsátìsá tó wọ́n ń gbọ́ wá náà ó bẹ̀ látòrí bàbá Murtada ọ̀làwọn mi àwọn èèyàn pọ̀ bùtù lọ fẹ́ sí kẹwàá bínú gbogbo àwọn tó wò apátáká fatani kẹwàá bínú so mo kí gbogbo àwọn pátápátá pé ní ọlọ́run bá kó bá kí àtàwọn tí wà ní Malaysia àdéhùn o kọlọ́n kó bá dúpẹ́ fún gbogbo yìí assalamu alaikum warahmatullahi wabarakatuh. aleykum salaam ẹ bá fi ọwọ́ ba kíní kékeré yìí sá kí ẹ máa fi ṣe ìrántí pé ẹ̀yin náà wá sí masasa Mai'yyatullahi rí a sì máa pè yín very soon náà inshallah ó dà àwọn èèyàn fẹ́ ká máa pè yín gbogbo ìgbà but àyè fún àfihàn kí jazakumullahu khairan jazakumullahu khairan hayyakumullah. tó kí a máa fi eléyìí ṣe ìlọ inshallah tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí a máa retí àwọn ustaz wa Habibullahi alábòtó kí a máa fi yẹn retí wọn tí ọ̀sẹ̀ tó tún máa tẹ̀lé a ó máa retí àwọn ustaz wa Sheikh Habibullahi làwọn náà Muhammad al-Jami ayédè kí ọlọ́run balikẹ́lá kí ó kún ó gbọ́ àwọn afáwà ọlọ́run máṣà fún wọn lọ́wọ́ máṣà wà pẹ̀lú wọn gbogbo àwọn tá à ń jàǹfààní lára wọn Mai'yyatullahi ọlọ́run má jẹ́ ó bàjẹ́ gbogbo ẹgbẹ́ Islam ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́ wala la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. muhassasatul ma'iyyatu khayru nadi ila taqwa balagiluha
بك في ظلمي منير السير أدوية لفؤادي حكى عن بيرها صنع لمعالي وما تلقاه من نغم المداد بناها الله ما يروي زماء بأجمع فضة وكرام مفادي تعيش معية الله ازديادا وتبقى